sọ́júmọ́ rẹ̀ lọ́mọ lóde tó ní Fadékẹ́mi bó bá wo Olúgbọ́n kó jíire bó bá wà rẹ̀ ṣàkóso bí Fadékẹ́mi bá ti jíire àbùṣebùṣe ó kú oríire òní o tẹ̀yìn bá ọ délé ojú kùtùkùtù pínlẹ̀ ọ̀rọ̀ ṣáájẹ́ bàbá ànájà ajé ń bàbá tẹ́ni kí aláwọ̀ tó bá dé o ọmọ olóò fújà ọmọ kì tí ó lu ọmọ kìtì pàjàrà ọmọ ọlọ́jà àrílùbọ̀ sí ti dé o ọmọ agbélé sọnà bí òyìnbó ni ẹ̀yin lọ́mọ amúyányán bí ọ̀pẹ òyìnbó ọmọ olóko ṣẹ́ tó wà lọ́nà pẹ́ ọmọ ìbò ìyanrò tí ń fojú ojúmọ́ mígún ọmọ jagun àṣù ànìkànjó wà àgùntàn ó máa kó ọjọ́ bí ó jẹ́ èdùà níjẹ́ ó jáṣe mọ́ ó dàgbà dọ́ládọ́lá ọdọọdún là ń róbì lórí àtẹ o jẹ́rìí ìyá rẹ̀ ẹ̀yin lọ́mọ balọ́la sàmọ́ sangudu adáṣọ bí ẹ̀ níjogún ọmọ oníṣu jẹyán ọmọ oníṣu kájèrè ẹ̀ ọmọ atẹ́niwíjọ́ kí wọ̀wọ́ rẹ̀ má bàa gbọ́n lẹ̀ jẹ́ o ojú kùtùkùtù pílọ̀ ṣàjẹ́ bàbá ànájà ajé ń bàbá tẹ́ni ọ̀kẹ́ aláwọ̀ tó ti ń fojú ojúmọ́ dáwọ̀ aṣọ bí àgbẹ̀ o kèlè òkìkí bó bá di méjì ọ̀kan ló ń wé lẹ́yìn bó bá di méjì ṣe bí ìyọnu ni ọmọ olówó joyè méjì pọ̀ tó jẹ jagun lọ́tún jolú o.